ọjọ́ ìbí máa dúpẹ́ òní lọ́jọ́ ayọ̀ rẹ o happy birthday to you. bówó olúgbọ́n bó jí ire òpó ilé o bó bá wú àfèrè mọ̀jò kó jí ire ní sáà tirẹ̀ bí larala ti fa àpínkà dé bá ti jí ire àbùsẹ̀bùsẹ̀ ọjọ́ bí ṣe kókó ó sì ṣe pàtàkì ọjọ́ lọ́jọ́ àbí olóògùn ọmọ sílé ayé kórìjọ páláyé òkò ṣe gbogbo rere ètẹ́gbẹ́ ń ṣe. ó pẹ́ bí mo pẹ́ ṣe ń pẹ́ olùdarí iléeṣẹ́ Square náà ni ó kú oríire ṣé bí wọ́n lolùdarí iléeṣẹ́ Square níbi tá ti ń tọ́jú lówó aṣọ àwọn obìnrin ní nọ́mbà 42 along Asubiaro hospital l'Óṣogbo. láwọn aṣọ ọ̀gbàlódé tí mú ní bágbà mú bí ọjọ́ tuntun. ìgbà alẹ́ rẹ̀ á máa lé àwo lé rẹ̀ á máa lé ìgbà ayọ̀ rẹ̀ ò ní fọ́dànù lọ́lá oníbú ọ̀rẹ́. ìyàwó rẹ̀ dáadáa ló pé máa kí ọ kí máa kí ọ kí máa lù ọ lọ́gọ̀ ẹnu ló rán mi sí ọ. ọmọ ọlọ́fà níyàwó rẹ̀ mọ́m Jamal mọ́mí Hasan mọ́mí Zainat náà ní pé máa kí ọ pé ó kú oríire. ọmọ ọlọ́fà mọ́jọ lálọ́mí ọmọ bísújókòó ìjàkọ́tà títí lóore ó tọ̀fàtọ̀fà ìjàkan tí wọ́n jà nínú oko lọ́jọ́ sí oṣojú ìpòrò nínú oko ó sojú èrè nínú oko ó pé òkú oríire o yá jẹ́ ń ṣe wéré jẹ́ ń bá ọdẹ́lẹ̀ bàbá rẹ̀ níbi ìjọgbé bí ọlọ́mọ ìkírun ni ọ́ àgùnbẹ́ onílẹ̀ òbí ọmọ níkù àtàrẹ ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ ẹrú ò gbọ́dọ̀ tẹ̀rẹ̀ nígìrì ìwọ̀fálẹ̀ bàbá rẹ̀ ò gbọ́dọ̀ dodo ń poro ọmọ bísú jìnnà màró ń bọ̀pọ̀ wọ́n pé lómi ní kírun ẹ bá ń bí wọn pé ta ń ní lọ́fọ̀ o ta ló nà ń tó kí omi táyà bá ń pọ́n mu ọmọ amúyàn tó kò bọ̀ wá bò sà ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ akíọ̀rọ̀ bàbá mi òfòdòfòdò òfòyàrá fòkànga akínílé akílójú ogun lárálà àti fa ǹjọ́ ń gbọ́ mi gbọ́rọ̀ ẹnu mi ibi akíhùn sí là ń pè lákìhùn ibi ìbárun sí là ń pè níkìrun akíọ̀run o Ọ̀yọ́ nílé bàbá èèyàn yọlẹ̀ ti wá tẹ̀dó ọmọ Ọ̀yọ́ méjì ọmọ tẹ̀lá ajíṣe bí Ọ̀yọ́ là ń rí Ọ̀yọ́ kìí ṣe bí bàbá kọ̀ọ̀kan ọmọ tẹ̀lá o happy birthday to you happy birthday to you oh happy birthday to you happy birthday to you oh kú oríire. Happy birthday to you.